Senator Ridwan Adesoji Akanbi e ku dede asiko yi sa e pele ku asiko yi o e ku lu yi o Olorun ba ma da pe bo wa o amen o mo tojo meta o mo difirifiri lagbo oselu si o si nkan e ko si nkan te n ba wo bo tin lo mo jo pe ina nguro mi dada e nguro mi awon yen kan so pe Soji Akanbi APC lo wa awon kan so pe ADC lo wa e gbo ibo gan le wa nu mejeji nigba ta ti dibo senate mo president itan la won asiwaju wa le ko ti pe mi vice president ati Achebola meti nbo even gan won awon colleague mi ko wa ba mi ni senator Achafa senator Dume o kin sha jo kin wa o pe ni lo sola kade je won lati gba de re ati pada ni egbe bi nko bi ose kan ta dibo senate ati president itan ba na de o ko ose kan ta dibo guba mo ti pada wa se pc lopolopo eyan o mo e kan lailo ni e ra demo bi ologbo mi lailo e ko fe gbo tenu mi ni gbugbo ayaru lo mo gbugbo lo mo e se se yin bi se ni e je lu ale ni gboro ni e da de ti so bayi lowo lowo bayi ni mo egbe apc otunba adebayo alawo akala ni awon eyan ri bi asaju to fe tun egbe to seyin na gba fun won pa won la sa to fe tun egbe to ni kunle eh se ri te ba wo jo ri won won ti pe 70 won ti di elder statesman won ti se gomina odun 5 re won se deputy odun 3 isaga ibile se ri pe irin ni won sugbon progressive family won se de bi o ti lodun kan odun kan abolo iran lati mole dada na won to lori ise bo ti lede ma se lori iran lati mole na dada won se se de progressive family ko ti jodun kan atodun kan abolo eh ka ko lodun meji ile teyin o ba si ti so lori o gbodo moju le da be dada won ka ti mo dada gbogbo nkan ti yan fin so lori lo wa lowo won gbogbo lo abi ni won oloyaya ni won sugbon won lati moju le ja progressive family dada won ti mo tori pe se platform meji la ni to popular Nigeria won pe kan ni APC ikan ni PDP o se nti o mo pe progressive platform o ni APC sugbon nínú òṣèlú kò sẹgbẹ téèyàn lè ṣe ìyẹn ó kàn mọ kébi tó ń bá lọ wọn ti ń jójó sílùú wọn bẹ náà rè kò dẹ síbẹrẹ ẹ bá mọ jójó kò sí lóṣèlú nílé ìjọsìn wọn tó lórí ṣe kọkàn mọlé tán fẹ tò dáadáa ni irú àwa nísìnyí mi ìgbà kẹmi tó lórí ṣe torí pé mo ní nǹkan mi tó wà lọkàn mi sórí wa ọba àlè báyàn tó lórí báyìí àwọn rẹ àwọn òṣèlú lórí báyìí. Torí ẹyin ní nǹkan mi tó wà lọkàn yín. Àkọ́kọ́ ni kẹgbẹ́ tó nà kẹgbẹ́ ọba tó kò síbi tí ẹni kankan fẹ́ lọ. Ẹ bá ń gbá ambition dání nínú wa APC báyìí ó ń tọ̀ wọn ò kì í ṣe ọmọ progressive dáadáa nìyẹn. A mọ̀ pé tíṣòro báyìí bá dé progressive àákọ tó lé náà ni. Ilé ó tí yóò tó wọn ò lè fọ́ lẹ́ẹ̀fù mọ́gàjé. Ṣé n tẹ́ ń sọ nísìnyí ni pé akálà ò tí ì mójú lẹ̀ dáadáa nínú ẹgbẹ́ progressive. Ẹ wọ́n ṣe mọ̀ ni ṣùgbọ́n embassy less rent tan niyan ati tete mo o ye ko le be won sese mo ni won ti mo won ti mo to teyin ba wa fe suggest olori ta wa lo ti moju leja to si tun less experience to le tun leto ninu egbe progressive emi o so pe won to se kon sa mo dada senator Soji Akanbi se senator na le to fe se ni 2023 ni abi gomina mo ni en to ba je mo progressive dada to ba soro ambition bayi kishon progressive niyan ile wa an to lowo na ba to leyin gba na a ma so ita ba se olorun ko a mo se àkọ́nà ọlọ́run ló lọ́la ká kọ́la lọ́lọ́run lọ́wọ́ ká má ṣáájú ẹlẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́ ọlọ́run ní ẹ̀ ń gbìmọ̀ràn èmi náà ń gbìmọ̀ràn tèmi ní ó borí. ọlọ́run ní ẹ̀ ń gbìmọ̀ràn èmi náà ń gbìmọ̀ràn ṣùgbọ́n tèmi ní ó borí. ní ó borí káwa pèmí wá kóra mi sáàbù wa bí ọlọ́run kọ́lọ́run ṣọ́ mi kó ṣọ́ gbogbo àkóṣọ́ ọ̀nà kó ṣọ́ gbogbo àwọn àmì ṣé láti gbà tí gómìnà akala ti azumu ipò gẹgẹ bí aṣáájú ẹgbẹ ṣé wọn ti pè yín sípàdé sẹyìn àti wọn ti jọ sọrọ. èmi àti wọn ò lè máa sọ torí pé láàrin mi àti wọn àárín wa dáa tẹlẹ aláṣepọ dáadáa tẹlẹ gan rádà wọn ṣẹgbẹ progressive or not aláṣepọ dáadáa. rọdà ẹ ṣe àdúpẹ́ ẹ ṣeun ojú òní tí ìyẹn ò ṣẹlẹ̀ tọ́ rírun àdìsọ́jà kan bí. ọlọ́run ló ṣe wọn ẹ bá a fi gbogbo ara nípa ń kí wọn. rọdà.